ọpẹ́ ni fún Olúwa àwọn Olúwa nítorí tí ó ṣeun torí tí àánú rẹ̀ dúró títí láéláé àmì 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 orúkọ Jésù tó mo kí gbogbo yín o pátápátá ẹ̀yin èèyàn mi ní àtìlẹ́yìn odi ní ìdọ̀rọ̀ bí ojúmọ́ ti máa wá mo kí gbogbo yín pátápátá o nítorí àwíṣẹ́ àti ní ìmọ̀ràn tójúmọ́ tí mo gbogbo àgbáyé mo kí gbogbo yín o àṣìṣe kọ̀mọ̀ ní báyìí o pẹ̀lú ògo ọlọ́run akú àti lọ oṣù igbe tá a mọ̀ sóṣù kẹrin àwa bó ṣe ti sóṣù karùn-ún gbogbo tẹ́ ẹ ní kọ̀mọ̀ nípa ọrùn mọ́ yín lọ́wọ́ o pẹ̀lú ògo lọ́dọ̀ ọlọ́run bẹ̀rẹ̀ látorí igba ilé yín àtàwo ń tó mi àti tí ò mí kò ní irun mọ́ yín lọ́wọ́ o pẹ̀lú ògo lọ́dọ̀ ọlọ́run kí mo mú wá àdúrà ni mo mú wá o ṣùgbọ́n mo fẹ́ kọ́kọ́ yànnà náà nǹkan fún ọ mo dẹ̀ fi torí ọlọ́run bẹ̀ ọ́ ọmọ nǹkan bá nífẹ̀ẹ́ ara o sì nífẹ̀ẹ́ àwọn òbí rẹ o nífẹ̀ẹ́ àwọn ọmọ rẹ mọ́ nífẹ̀ẹ́ wọn nìkan nífẹ̀ẹ́ ọmọ nìkejì bá mi ṣí àdúrà ìránṣẹ́ sí wọn kódà bọ́ bá mọ̀ tá rẹ níbi ọba lọ́rẹ̀ẹ́ sí bá mi ṣí ààrẹ dọ́dọ̀ rẹ̀ ọgbọ́ báyìí àwọn bàbá wa mọ́nímọ́ní mọ̀yànmọ̀yàn wọ́n ní ení bí ení ńlọmọdé ka owó èjì bí èjì làwọn àgbàlagbà tayò ẹ̀ta ntagbá kọlọ́ọ̀bá ẹ̀mí bá ń jẹ́ kí ọ̀rẹ́ ẹni tí ó ta ọlọ́rẹ ayọ̀ ọ̀rẹ́ ìdùnnú tí ó pa ọlẹ́rìn ayọ̀ ẹ̀rín wọ̀rọ̀kọ̀ ọmọ ti kọjá lọ o ẹ̀rín dún ọmọ ti kọjá lọ tẹ̀rẹ́rìn ayọ̀ àwọn tí mi bá sì tún kàn bí ìdílé ètí ṣe àbúrò mi Deborah Osofa ó fi kú ságbà mi báyìí rákùnjọ kọ́ bá ń rẹ̀ wọ́n lójú kọ́ bá ń rọ̀ wọ́n jú kọ́ bá ń dùn wọ́n nínú kábúrú mọ́ ṣẹlẹ̀ mọ́ o ikú ọ̀dọ́ kó dópin o ó tún ń bọ̀ bẹ́ẹ̀ ó dé ilé ètí ṣe àyànfẹ́ olódùmarè egbin ọ̀run wọ́n á jẹ́ pé nǹkan bá sá ti sí pápòpọ̀dà báyìí láàrin wa ká máa gbé sí orí alátagbà ni bí ó bá sá látagbà ń kọ́ kí la fẹ́ ṣe ìdílé egbin ọ̀run mọ̀mọ̀ kí yín o ẹ̀yin náà kú rọ̀jú àmọ́ sódà sá kẹ́ ẹ léèyàn lárùn jẹjẹrẹ kọjá ilé ìwòsàn òyìnbó náà lẹ́kọ̀ọ́kọ́ gbé lọ ẹ ti ẹ wà lọ́gbọ́n kankan tẹ kọ́kọ́ fẹ́ dá lọ wo ara yín mọ́ ṣé bẹ́ẹ̀ lọ yẹ kó rí ọjọ́ ń bọ̀ lọ́jọ́ iwájú wọn jẹ kẹ ẹ máa mọ ìyàtọ̀ láàrin ètí sí àrùn jẹjẹrẹ àtẹni tí wọn bá jù ní ọfà irú ọfà mélòó gan la ní kí ni à ń pè lọ́fà gan kí ni à ń pè ní ata tó oṣù karùn-ún rèé o mo kí yín ẹ kú ewu ẹ kú oríire igba ilé yín àwọlé yín ń tó mi tí ò mí pẹ̀lú ògo lọ́dọ̀ ọlọ́run kò ní parun mọ́ yín lọ́wọ́ o mọ́ ṣe àmì àdúrà bí mo ṣe ń ṣe yìí sì mọ́ bá mi pín káàkiri dákun folódùmarè bẹ́ ọ ní mo fi ìtẹ̀dọ́lẹ̀ ayé bẹ̀ ọ́ ayé tí ọdún ti ń dá sí méjì bọ̀ kálukú ń sáré kíjokíjo ògbẹ̀ tẹ̀ ń wọ́nà àti là àti lu àti jẹ́ níyàn ẹ mọ̀ ní sáré àsápajúdé ẹ mọ̀ ní sáré kẹ̀kẹ́ kọlu mọ́tò àbí mọ́tò kọlu kẹ̀kẹ́ ẹ mọ̀ ní lo àjò àìlọ́ọ̀dẹ́ àjò tẹ́lọ́tẹ́ ní dé ẹ mọ̀ ní bá wọn lọ́ o òde tẹ́lọ́tẹ́ ní padà bọ̀ ẹ mọ̀ ní bá wọn lọ́ ibi iṣẹ́ lọmọ dágbére pọ́ùn lọ láti lọ ajé àti mímu ẹ ń tí ó mú kọ lọ kó mọ́ padà bọ̀ àbí kó o dáná wálé kan ní pàdé ẹ ní ti ṣe àgọ́ ọlọ́pàá àbílé ẹjọ́ àbí tí ó mẹ́mí rẹ lọ kọ̀mọ́ ní ṣẹlẹ̀ sí ọ o kí ni kókó àdúrà tí mo fẹ́ kó o mú dání lóṣù yìí lọ́sẹ̀ yìí lọ́dún yìí o ni wípé ìyà àìmọ̀dí kọlọ́mọ̀jẹ̀ ń bá wọn jẹ́ o ìyà àìmọ̀dí kò mọwọ́ kò mẹsẹ̀ tí ń jìyà lórúkọ Jésù ò ní bá wọn jẹ́ o ìyà àìmọ̀dí wàhálà ìdààmú tí dé bẹ́ẹ̀dá àrìn fẹsẹ̀sì tí fa wàhálà téèyàn fi máa ń jẹ ìyà àìmọ̀dí yálà látọwọ́ àwọn ọlọ́pàá agbófinró tí wọ́n gbófin sánlẹ̀ kọ́ ọ mọ́ bá wọn jẹ́ o ọ̀rọ̀ tó o mọ́wọ́ mẹsẹ̀ ká má mọ̀ dílé olórí jẹjẹ mojókòónú ilé mi ò kán o èèyàn a máa gbélé fọrùn rọ o tí wọn bá ní àgbélé ní fọrùn rọ èrò gba gbu ni o èèyàn ti ń kọsẹ̀ lẹ́ẹ̀dẹ̀ nísìn tó dẹ̀ ń ṣí té ìkànnà yọ ṣé kò gbénú ilé gba ètí ṣe ìfọrùn rọ èèyàn gbénú ilé gbọfà ó ń gbénú ilé gba ta nítorí náà nǹkan ni pé àdúrà tí mo mú wáyé ìyà àìmọ̀dí o ni mo pe àkọlé ẹ̀ o ò ní bá wọn jẹ́ o tọmọtọmọ kí ni ìtumọ̀ rẹ̀ kí ni mọ̀ fà á àwọn ẹ̀dá kan bẹ o wọn a máa gbé àgọ́ ènìyàn wọ̀ àgbà ní méjì méjì lọ̀rọ̀ rìn èjìlá ṣẹ́ bọ́ra
meta merin lo lo si dawo eyan njo te ba jojo en te ba jo ngbe papo o se ki kan nu yin ko mo gun lemi ti e koja lo eni kan le ti dana ni goro ko mo koja lo ko te mo koja lo kan ni wo ni iyi na npe ni oran imowo mesi aimodi te yan lo jiya re la gba lowo olohun ko ni sele si o iyi na npe ni ya aimodi an baba si mo npa lo we nu adua won ani nkan teyan je teyan ora olomoje aba won sanwo re o ka mo ba won dodo lai pon me ni oruko jesu mo gbe ladua fun awon ti o gbe ago re wo lo re sise ibi ise ika ti won e ni wo ni kini won pe be idunrun mo kini an pe ni idunrun mo iparo mo ni fiya je ni nto se to mo wo mese ti an paro re mo ton le fi fiya ri ya re je o lai modi loruko jesu ko ni sele si o iya imodi ni mo pe koko adura ye lo se yi loni losu yi loruko jesu o ni ba won jiya imodi o eru to mo wo mese won ni dile o lori o ma gbo o jeje le nene lo si irin ajo on gbo mi baye enikan si de eru kale lai mo peru o le yan lo jale bi kan ni on fe mo gbe lo e dakun e jo mama abi baba e dakun e gberu mi eni gbe ba gi te tin gbe lajo kale lo ni ko ngo gbe mi no ti e da baun e du o be owo ti bayin loni o wa ku yi pe ki eni to jale to ni de eru kale gan ko so to loku amo won ti neni na gidi tara ti an ni ko gbera won ngba da gbo pa nu pe olopo se jeje eni te na yi ko mo wo mese o on lo ajo ti eni won ni creator to ti aso late kan ati ko po nu oje die nu ya mi a si ko gberu mi be la yi ko so mi o so ali lohun gberu an fi po nkan ju bi nitori ko ni pe to ba lori re to ninu re to si ni ware ma so nu re re lu ma so ware re wu ko nba pada wa jebe inu re iware amo mu pe keyan tu jiya aimodi o won ton jiya imodi loni nkan lo bi won se o olopa ma dede koroga ti o kan omo olomo lati lo mo fi ya je won ni kilo sele won lo mo senator kan ni won wa kere so mo senator lo ni kan re mo koroga be omo olomo njiya imodi an baba wa ni oriyeye ni imu ogun ta ise lopo lagba lowo olohun omo re tin be lajo iwo na ton be lajo lagba lowo olohun owo oro ti omo wo mese ni oruko Jesu pon ani dile won lori o iya aimodi omo re oni ba won je iwo no oni ba won je o dakun mo si ami adua ko si pin kaakere mo dagun la o mo le mba da pin ba dake tara re aba dake o ba ngbo gbe gbegbe won ba gbe sekule re orogo niyan o e da re nbi to wu kan le bo mo ta mo si placenta re ekeji re re mo bilere mo ba soro lojumo losan gangan atase pe eleda mi bi owa mi o mo ori ode mi re o eleda re lori inu o ni placenta re da kun ori inu atori ode iya imodi e mo je mba won je o tomo tomo eru ti mo wo mese e ba je odi le lori o to ma wo awon kan wa won na jalagbara awon a ma lo oga pasoda gbaso miran wo ma gbagbo alagowo lati lo sise ika o di gba tan ba to fi tose daada wa kan to mo kodoro oro o bi o ba se be eni ti won arago re won le mu kan mo fi ya je kan to pa e mo fi ya je ni e ma adajo e an ti ro logoro gangan eni gangan nbi o gbe nbo ago arakunrin yi le lati mo pe ki se arakunrin yi lo lo se buruku o en to se gan mu de yi o ago arakunrin le gbe wo eni ma gbe ago re wo ni oruko Jesu ti olo se ika ko ni rago re gbe wo iya imodi ni mo fi je ni oro to mo mese eru buruku ayo ni dile olori o iparo mo ni dunrun mo ni ti mu keyin o jiya imodi loruko Jesu ko ni sele si o se ami adua to ba wa ngbadua mo ran ti Matthew 6 o Matthew chapter 6 verse 5 to 6 we will pay to ba wonu yewure lo mo pariwo gbadua mo ogbo bayi adua ko mo ba se mo ni dena wo yewure gbadua nda ke jeje oba eri orun to ba soro ni koro yo do lo ni gbangba Isaiah 59 o leti oluwa odi o ariwo te npa ngba mi church ko je kadu opopopo yin o ti down lo sele ni oruko Jesu adua re yo je tewo gba iya aimodi o ni ba won je o eda re inu ati tode ko ni gba bode be e ku ewu osu karun yi o tan lenu o ku ni kun lagbara won ni o tun ku o ni ban ro ngba te tun be ni o loruko Jesu o de to lo to ni de ti o fa ni fese si ti o mu kan ko mo roga ko jiya aimodi loruko Jesu ko ni sele si o aburukere o tobi ko ni sele si o tomo tomo ire o ni oruko Jesu Kristi oluwa wa amen jowo e pe kakire e shia e.